ilé Ayọ̀mídé o ọmọ Ògúnṣọwọ́, mo ní o má wọ ọ̀tún rárá, àní o má wo òsì, omidan akéwì ní ké sí ọ. Kò séwu lóko rárá o àfi gìrì àparò, òní lọ́jọ́ bí rẹ ló jẹ́ máa pe ọ́. Àyájọ́ ọjọ́ òní ni màmá bí ọ sáyé o, àyájọ́ ọjọ́ òní láriwo ayọ̀ gbalẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Wọ́n pé abímọ o, Elédùà bá wa wò ó, àdúrà òun ló gbà ló ṣe ń ṣayẹyẹ lónìí. Ayọ̀mídé o, ọpẹ́ ńlá ló yẹ Elédùmarè ọba ẹ̀dá ẹ̀ sí. Mo gbóṣùbà kàǹkà fónílé ọlá. Adédayọ̀ dúró ná, jẹ̀yìn adélé bàbá tó bí ọlọ́mọ. Tẹ̀bí wọ́n lára àṣọ tí ọmọ àṣà, ọmọ àṣẹwé lórí, ọmọ àbòkú olókù gbirigbiri, bòkú bá láṣọ ìsọ̀tí àbò o, bòkú ò láṣọ ìsọ̀tí àbò o, ọmọ akẹ́nigbókẹ́rù ó bára ọ̀nà ọmọ mẹ̀mú mẹ̀fìnwin, ọmọ aṣẹ́wọ̀n ní póríkì ẹsẹ̀, ọmọ onílé ńlá tí ṣílẹ̀kùn olè, ọmọ olówó inú ajá àti olówó ná, ọmọ ìnánu wà kejì àbí èsì o. Ọmọ gbòrìgbò wẹ́wẹ̀wẹ́ ìnánu aláfọ̀n, òkúta wẹ́wẹ̀wẹ́ ìnánu alábẹ́, èmtaṣu èmtakoko, kòkò bómi ta gbọ̀n, ọmọ alómi lóko, ọmọ alómi lódò, wọ́n ń fara rí bọ́ oko, ọmọ ìnánu wà kejì àbí èsì o. Ayọ̀mídé kú ọdún o, ẹ̀mí rẹ̀ aṣọ pọ̀lọpọ̀ láyé, mo ní láàyè àti láàyè rere. Rántí ó bá mi kí gbogbo ará Sọ̀tẹ̀ pátá, wọ́n bá wá bí ọ léèrè pé ta ní kí wọ́n máa dá wọn lóhùn pómìdán akéwì ni, alóyin lóhùn náà ni, àní Olúfúnmi náà ni ọmọ wọn ní Ìjẹ̀bú Ilé.